náà ti nílùú èkó báyìí. Ní bàbá mi, ní ọ̀sán pé má lọ mo ní máa lọ. Èmi náà fẹ́ lọ wo wọ́n ṣeré kú. Bẹ́ẹ̀ o lẹ́kọ̀ọ́ ṣe rí. Wọ́n tún ewu ẹ̀rọ ṣóhùn rẹ̀. Wọ́n ní dábàá ti dé ní a máa rí kíní funfun lọ́fi pupa kọ́. Òun láti dé yìí. Èdè ìdúnyà tó ń bá. Kó sì wọ̀ ọ̀gá. Kó sì rè o. Ṣọ́ bíbí náà ti ń ṣe ni. Èkó nínú ẹ̀kọ́ yóò ṣiṣẹ́ nǹkan ni o. Yóò ṣe kó sì ló yẹ kó máa gbé síta ni. Wọ́n gbé síta mi o. Àbíkọ́ fún. Pí ó jẹ́ kóòtù. Ṣé ibẹ̀ ni a máa gbé owó sí? Wọ́n ní ká máa bọ̀ pé tá a bá ti dé. Ẹni kò lè gbowó eléyìí rẹ o. Owó yìí mo fi yọ bí ọdún kan. Ẹ̀ka sọ yẹ wa. Ẹ̀wà o. Àǹtí. Ẹ̀wà ara kan mi o, ẹ má ṣe wèrè o. Ẹ̀wà wò. Sẹ́rí ojú yẹn ó fẹ́ máa ṣe bàìbàì àti délé òkú àti délé sẹ́rí wọn kọ yìí wọ́n ní pé tàbá ti gbọ̀nà yìí àríbi wọn ń gbówó pamọ́ sí ṣùgbọ́n kó sì rè yìí ẹwù kó sì yọ yà sálẹ̀. Òun náà yà síbẹ̀ tó fowó lé lórí yẹn. Ọmọ ilé ìbá ìjọba ṣe ń gbàgbàlagbà. Sọ yìí dáhùn ṣá. Kí ẹ tó pẹ́ kọ síbẹ̀? Kó sí náà kọ̀. Ìlú bọ́lẹ̀ ti wá. Àbúrò èdè kò bọ́ra ti wá. Ṣé ẹ lọ skul ní àbúrò? Ẹ pè é wà rí ìkàtọ̀ fún àtọkọ POS. Ìtumẹ̀. Ó tó máa ti gbé kó sí. Ìdíkọ́ tó fi ń gbogbo káwí ìjọ. Wọ́n fi kílẹ̀ sí ìdáka. Ó sì ṣe àlẹ́ ìdálé kò yìí. Ó sì ṣe ìdálé yìí. Ẹ gbogbo ó ti bí. Níyàn kó kó sí. Kó sí lọ̀kọ́. Kó sí lọ̀kọ́.